gbogbo èèyàn tí o bá sa o tẹ bá ti dọ́ lọ rẹ ago yìí di ìgbádùn tani fa abu sọ́ọ́ lè ní bẹ́ẹ̀ ni wọ́n ta abu sí. Wọ́n tó ń se jẹ́ni tètè ya mú ọ̀rọ̀ wọ́n sẹ́ mi tó ń se fún o ilé lè padà dá o wọ́n sẹ́ pé pé náà ò ní dá o torí tiẹ́ ni kẹ́ ilé lè padà dá tí iná bá dá o ní sẹ́sẹ́ mọ́ o. Ẹ mọ̀ olùkọ́ ayọ́mọ ọlọ́ba yìí o. Nàìjíríà nìkan ni òyìnbó nàìjíríà nìkan ni ń kú òkùnjù ní gbogbo ayé tí ń kú òkùnjù ní gbogbo ayé nàìjíríà ni ẹ̀ẹ́dẹ̀ rí spọ́ọ̀tì náà lágbàáyé tó kú òkùnjù nàìjíríà lálẹ́. Kí ni ṣe wá rí? Torí pé wọ́n ń bá ń ṣàǹfààní bí ìbàjẹ́ yẹn ọwọ́ ní kò ní yípo. Wọ́n ń ṣépè bó lórí. Níbi bí iná ẹ̀dá wà, èmi tíráàpù láìpẹ́, ọmọ ìyá mi ń béèrè kí n tó débẹ̀ yẹn. Gbogbo olùdóyìnwá kó Nàìjíríà ni wọ́n ń jẹ. Ipò ọ̀dọ́ Benin dọ́kù ní gbogbo ni wọ́n ra epo ní ìsìn. Wọ́n tó ń lé epo ní gbogbo tó kò ní. Lé epo nígbà tó pepo Nàìjíríà ni wọ́n ń jẹ. Ọmọ Nàìjíríà fúnra ara rẹ̀ wọ́n gbádùn. Ẹlòmíì láti gba ọkùnrin iṣẹ́ àti ìjọba ọ̀sán pé kí epo wọ́n sáwọn oúnjẹ kan káwọn yóò tó ń lé epo ọlọ́run ò sì gbà fún. Torí kí ni rí? Ṣé èyí fẹ́ ká mọ jìyà lọ ni? Ebọ̀ ń lọ lúwi, ebọ̀ ń lọ Dubai, ṣebọ̀ ń lọ sí Saudi, ṣebọ̀ ń lọ sí Emirates. Kí ni wọ́n ní jù wá lọ rí? Ẹ̀yin máa ń ṣe jẹ́ ọ̀sán kẹ́ ẹni tó dé yìí ò ní gbà dé sún síwájú. Dé ń change the business. Ohun kún bẹ́ẹ̀ lọ́rẹ̀ tó fi ṣe business. Nàìjíríà sì ní àwọn business opportunity tó pọ̀. Tètè change the business yìí. Tàbí kò legitimize business yẹn rẹ̀ yẹn. Abala bi tí òfin ọ̀gbà ń bi business yẹn rẹ̀ yẹn wọ́n legitimize yẹn. Ibi rẹ̀ sì náà lọ́bẹ̀ ta. Lọ́bí tó ń tarẹ̀ sí tiwájú oko wọ́n ní mọ̀nà. Mo rò pé yọmọ dùn lọ bọ́n ṣe ń dùn lọ yìí o. Ìṣépè fún ọ. Bọ́wá sì fún Mísà kan gbà. Ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ lílé. Èmi ìgbésẹ̀ sọ ọmọ Buhari. Ṣùgbọ́n kò lè bu mí kí lu àyọ̀mọ bí lọ bí ṣe ń rí lọ ìkọjá. Ẹlẹ́bẹ̀ wá jókòó lábẹ́ ọ́fíìsì rẹ̀ lábẹ́ inú ilé rẹ̀ pé Nàìjíríà ò lè dá ibi tó ń jókòó ṣiṣẹ́ ọ̀dà náà nù. Nàìjíríà ò lè dá mọ̀ ìwọ̀n báyé ti pọ̀jù, corruption yìí ti pọ̀jù. Ṣé wàá da ẹ̀kẹ́ lu tiẹ̀ ọmọ jáde lẹ́nu tiẹ̀ bẹ́ẹ̀?